Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, èní ni ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹfà. Èní ni oṣù kẹfà. Ọdún yìí dá sí méjì lónìí. Ọdún yìí ti dá sí méjì lónìí. Àwọn agbábọ́ọ̀lù wọ́n sọ pé first half, second half. Oṣù mẹ́fà àkọ́kọ́ òun la ti lò tán yìí. Oṣù mẹ́fà ẹ̀kejì nínú ọdún òun la fẹ́ mú lọ́la. Ó dájú wípé tí agbábọ́ọ̀lù ní first half tán ò bá score, second half wọ́n lè score kán win. Mo súre fún yín. Gbogbo ohun tẹ́ lé láti oṣù kìíní ọdún títí di oṣù kẹfà tọ́wọ́ yín ò bá nínú oṣù mẹ́fà tó kù second half yìí, ọwọ́ yín á tó. Gbogbo ogun ayé yín ó tán lónìí, ó ti bóṣù lọ. Àìríjẹ, àìrímu, àìríná, àìrílò, àìbẹ́gbẹ́ pé ká ṣiṣẹ́ bí erin ká mọ jẹ̀jẹ́ ìlérí, ó tán lónìí, ó ti bóṣù wọ̀ lónìí. Láti ọ̀la lọ, ìbẹ̀rẹ̀ ọ̀tun, ohun ọ̀tun, oore ilé kíkọ́, mọ́tò rírà, ire gbogbo ó bẹ̀rẹ̀ sí ní tó yín lọ́wọ́. Gbogbo ohun tó ń jẹ́ kòsíkòsí nínú ayé yín ó dà sẹ́yìn, ó ti bóṣù yìí lọ. Ẹ ń náàní mọ́ owó, ẹ kọ́lé mọ́lé, ẹ ralẹ̀ mọ́lẹ̀, ẹ bímọ lémọ. Ire lọ́tùn. Gbogbo ṣùgbọ́n nínú ayé yín ó dohun àfìsẹ́yìn. Ire á tò yín lọ́wọ́. Ẹ rí jẹ, ẹ rí mu, ẹ rí ná, ẹ rí lò, ẹ nọ́lá, ẹ jẹ́ èèyàn, ẹ là. Ẹ ṣe ohun rere nílé ayé. Ẹ ní wówó tì, nítorí ewé wówó kan kì í wówó tì. Ikú á dọ́wọ̀ fún yín, òfò á dọ́wọ̀ fún yín, òṣì á dọ́wọ̀ fún yín, àìríjẹ, àìsàn á dọ́wọ̀ fún yín. Nítorí tí Ṣàngó bá pagi lóko pagi nílé, tí Ṣàngó bá pagi lóko yagi nílé, á dọ́wọ̀ fún igi orógbó. Ọ̀wọ̀ ti dé bá yín lónìí, ọ̀wọ̀ jẹ́ ti yín látòní lọ. Ire gbogbo á jẹ́ ti yín. Ire àìkú, ọlá á jẹ́ ti yín. Èrí ayé ló wí, ẹgbọ̀run á gbà á. Nítorí tí àké bá gégi nínú igbó, ìṣe lolúgbòhun bà á. Èyí tí mo wí lónìí àrọ̀ mọ. Ẹ rówó ṣayé.